Hi everyone, welcome to my channel. Ẹjọ́ kí ni Ifá jẹ́ o? Ifá Ọ̀rúnmìlà bára àgbọn mèrègún bá mi ẹlẹ́sí ẹ̀yìn òjò nígbẹ̀dú ọ̀run ọ̀káká tí mi yín rin fún ọmọ orí ń tẹ́lú olùtàfàǹdẹ́ta bàbá kúkúrú ara òkè gẹ́tì ẹni tá ń tì sí inú gbó tí ń tirẹ̀ sọ́nà ọba ńlẹ̀ adó Ọ̀rúnmìlà mi àjànà tó máa ń sọ pé àwọn míì bá sọ pé àwọn joyè nínú olóró tó máa ń sọ pé àwọn joyè tó bá bí wọ́n lè rè pé kí ni ìtumọ̀ àjànà gan wọn lè sọ Ọ̀rúnmìlà ló ń jẹ́ bẹ́ẹ̀ tó bá dá fagidi lọ wá gbọ́ bàbá ẹja náà bọ̀dà àwọn kan gbọ́ àjànà wọn ò mọ̀ tún mú ẹni bàbá dáfàsì nǹkan báyìí ló ń jẹ ìlógún nǹkan báyìí ló ń ṣiyẹ nǹkan báyìí ló ń jẹ ìlógún bàbá mi ẹja náà òun nìtúmọ̀ àjànà táwọn nínú olóró nìyẹn Ifá ló sọ bẹ́ẹ̀ Ifá ó wá tólé ayé ṣe ni ìránṣẹ́ Ọ̀rúnmìlà ni ṣé ẹ̀ ń gbọ́ ìránṣẹ́ Ọ̀rúnmìlà ni àwa làwa ń yà sọ́tọ̀ àkọ́kọ́ ọbẹ̀ ṣé ẹ̀ ń gbádùn ọ̀rọ̀ mi àkọ́kọ́ ọbẹ̀ àwa la máa ń yà sọ́tọ̀ màá sì yànnà náà bí ìṣẹ́jú bíi mélòó ń sì bí Ifá ṣe jẹ́ Ifá ó ti wà tipẹ́ kan tó bí Jésù ó tún ti wà tipẹ́ kan tó bí ànábì Muhammad kò yé yín nísìnyí Ọ̀rúnmìlà pẹ̀lú Jésù wọ́n jọ lògbà ni kó tó yẹ tún wáyẹ̀ wá kan ànábì Muhammad sallallahu alayhi wa sallam bẹ́ẹ̀ ni wọ́n jọ lo ìgbà dáadáa ni bọ̀dì kí ìlérí kan lè bá wá sí ìmúṣẹ ń bì kan lórí tàbí kan òun ni ẹ̀rẹ́ àwọn àfáà mi tán máa ń tẹ odò fáwọn lọ́n ń wo yẹ̀pẹ̀ kí ló ń tẹ Ifá náà ṣe ni which is Sẹ́tíù ṣé ẹ gbọ́ which is Sẹ́tíù yẹn kíní ń sá lọ ànábì ń sá lọ wọ́n wá ní kán lọ́ọ́ gbé wá ìgbà tán máa gbé dé ó ní ẹni tẹ́ ń wá inú ibi tó gbé wà rèé but kí ìlérí Elédùmarè kó lè bá wá sí ìmúṣẹ ni náà ní ẹ ti máa ń sòótọ́ dáadáa ọ̀bọ̀ tí eléyìí tẹ́ wá gbé jáde yìí bàbá ńlá rọ ni o irọ́ pọ́nbélé fáwọn ni náà ní ní òótọ́ ní sẹ́ ó dáa tó bá jẹ́ bẹ́ẹ̀ ó yẹ kí mọ́lẹ̀ ẹkún wọ́n kun Sẹ́tíù wọ́n kun ìgbà tán wá kun ibi tí Èdùmàrè ti gbé mí sí wọ́n rán kan lọ pin pé kí wọ́n bá kó sójú kan ó tún lè papọ̀ ó tún lè mẹ́ǹtì papọ̀ á tún dé èèyàn lọ́n wá ní kan lọ pin káàkiri èyí tó máa fi gbé kúrò tó máa fi kúrò ní Mẹ́kà òun ló fi wá sọ̀kalẹ̀ sí Adó Èkìtì òun láyé ń pè ní Ọ̀rúnmìlà ọba ńlẹ̀ Adó àtòrí ẹni tí ò sún wọn ṣe ó sọ̀kalẹ̀ síbẹ̀ yẹn náà ọba aláyé ni Ọ̀rúnmìlà ṣé ẹ bínú pé ibi tí mo fẹ́ wọ̀ yẹn ọ̀rọ̀ ń bẹ́ẹ̀ yẹn o ọba aláyé ni tó bá níta ló ládé babaláwo ló ládé ó wá wà ní Adó Èkìtì ìgbà tó ti wá di ọ̀pẹ tó wá dé pé ó wá pàpà wá ní Adó Èkìtì ó wá sọ pé nǹkan báyìí ni o kí ni sì ni nǹkan náà òun ó máa ṣàwo láti ibùdó kọ̀ọ̀kan sí ibùdó kọ̀ọ̀kan sí ibùdó kọ̀ọ̀kan sí ibùdó kọ̀ọ̀kan tó bá débẹ̀ afẹ́yàwó àbímọ bẹ́ẹ̀ àtúnyẹ kí ni àtúnkọ ọmọ ọ̀kọ́ fàjọ tó bá tún kó ọmọ ọ̀kọ́ fàjọ ìwọ dúró ń bí èmi tó ń tẹ̀síwájú lọ o ibi tí mo fẹ́ wá wọ̀ gangan ó wá di ọjọ́ kan ni Ọ̀rúnmìlà pàdé Ọọ̀ni ìyẹn ọba àná
ọba àgbà wáṣẹ ni wọ́n sọ o which is Ọlọ́fin. Nígbà tó pàdé ẹ̀ ó ní wàhálà kan ló dé báwọn kiri kan gbá kan kò bá ọya sùn ló ní Ọ̀rúnmìlà mi bàbá kẹyọ bá kó Ifá ló bá da nígbà tó da tán tó da sọ́tún tó da sósì tó da gbogbo ẹ̀ lọ tán wá gbọ́ ogun ó ṣẹ́ o àá ṣèrúbọ lóòótọ́ o bọ̀tọ̀ ogun ó ṣẹ́ bọ̀tọ̀ ọ̀nà tó òun ó gbà tó yẹ pé wọn ò ní fi ní sọ ẹ́ di ẹni yẹpẹrẹ ìdí tí Ifẹ̀ ò fi lè di ẹni yẹpẹrẹ nìyẹn o. Sórí fìlà tó wà lórí títí ẹyìn tó já bóyá abetí ajá ìwọ bá mú jẹ́ kémi gbé adé ìṣẹ̀báyé tọ̀dọ̀ tèmi yẹn kémi gbé fún wọ kán bá mọ̀ pé èèyàn pàtàkì ni ẹ́. Ìdí tí babaláwo gbọ́dọ̀ dọ̀bálẹ̀ fọ́ba o bí babaláwo tó bá gbọ́ fagidi tó bá dọ̀bálẹ̀ fọ́ba ọba yẹn ohun burúkú máa já lo ohun burúkú ní pálásì ẹ̀ ni yóò sì kú. Bẹ́ẹ̀ ni ọba aláyé tó bá dọ̀bálẹ̀ pé babaláwo dọ̀bálẹ̀ fún ó lọ nìyẹn tòró jèwọ̀. Adé Ọ̀rúnmìlà ń gbà náà òun ló gbé fún Ọọ̀ni fún Ọlọ́fin. Ìgbà tó gbé fún lọ́yẹ̀ wá mọ̀ pé èèyàn pàtàkì ni ọba àwọn o nídìí èyí o wà ń bẹ̀ o ìwọ ni wàá máa pàṣẹ o kò sì sí òun lọ́yẹ̀ máa sọ pé wọ́n á ní igi kan ń bẹ tó bá ṣubú lójú èèyàn kò ní dìde lójú èèyàn. Mo béèrè lọ́dọ̀ èèyàn kan lọ́dún kan mo wá ní igi wo ni mo wá ní irú igi wo ni tó bá ṣubú lójú èèyàn mi mo sọ bẹ́ẹ̀ fún mo bí nígbà tá à ń ṣe àwọn tá a fẹ́ máa bẹ̀rẹ̀ sí fẹ́ máa tún nǹkan wò palẹ̀ pé ká máa wọnú àwọn nǹkan kan pé ká mọ̀ pé mi ò kì í ṣẹgbẹ́ ẹ̀ kò lè sọ ó ní igi níkan igi wo ló ṣubú lójú èèyàn mo ní kò yé wọ ní igi ìyeyè ni bó bá ṣubú ká dìde lójú ènìyàn láéláé. Ayé fi bẹ́ẹ̀ kún àkókò lé púpọ̀ bọ́tí ìyeyè gangan ló yẹ kó máa pọ́n ẹni tó bá joyè tán bá jáwé ìyeyè lé lórí ìgbà wọn máa ń dání. Ìtorí ẹ̀ ni Ọ̀rúnmìlà kò dọ̀bálẹ̀ fún Ọọ̀ni. Nílùú Káàárọ̀ Oòjíire tí babaláwo bá wọ ọbẹ̀ tán bá pàdé ara wọn wọ́n mèrò kẹrẹ tí Ifá bá tọ́rùnmìlà bá ti ń mi ìrọ́fà ẹ̀ báyìí pẹ̀lú ìròkẹrẹ yeye ọmọ ní gbọmọ ìròkẹrẹ ní gbọmọ Ọ̀rúnmìlà ló ní ìròkẹrẹ pẹ̀ládé àtọ̀pá. Wọ́n máa ń mí pàdé ara wọn ni wọ́n á jọ kíra wọn wọ́n á dì mọ́ra wọn wọ́n á ọ̀gá ara wọn wọ́n á kìsì ara wọn wọ́n á jọ jókòó sẹ́gbẹ̀ẹ́ ara wọn wọ́n á bára wọn sọ yìí tó bá jẹ́ ọ̀rọ̀ kókó kúnkùndùn ọ̀rọ̀ gidi wọ́n á tún jọ jẹ wọ́n á tún jọ mu gẹ́gẹ́ bí nǹkan tí Ifá mú wá ń bẹ̀yìn. Ọ̀rúnmìlà jẹ́ ohun tó lágbára púpọ̀ bọ̀tí nísìnyí ẹlẹ́rìndínlógún tó ń dowó ẹyọ gan pàápàá gan náà a ní babaláwo lòun náà o oníṣègùn náà sọ pé babaláwo lòun náà o àwọn ọ̀yá yèyé àwọn náà babaláwo náà làwọn náà o kò sì rí bẹ́ẹ̀ o. Ẹni tó ń kó ikin fádá tó sì ń ṣán pẹ̀lẹ̀ òun gangan ni babaláwo. Àwọn náà yan ọba àwọn náà ń tòlú bọ́n fẹ́ dàlúlẹ̀ babaláwo ni bọ́n fẹ́ dọ̀jálẹ̀ babaláwo ni. Àwa la máa ń ya ẹ̀sìn sọ́tọ̀ o òpó kan náà ni Ifá kan ló sọ̀rọ̀ ńbẹ̀ ó ní báwo bá jí awo ajé awo amú awo anọsẹ̀ méjì gbọ́rọ́gbọ́rọ́ òun ló dífá fún òòṣà ńlá ọ̀ṣẹ̀rẹ̀ màgbò tí ó lọ kójú ọ̀nà lọ́wọ́ ọ̀bọ. Ǹjẹ́ yín ò mọ̀ pé ojú ọ̀bọ là wà ń bọ̀ ná ẹni tó ké aleluya ojú ọ̀bọ là wà ń bọ̀ ná ẹni tó ké Allahu Akbar ojú ọ̀bọ là wà ń bọ̀ ná ẹni tó ké pàmọ́lẹ̀ ojú ọ̀bọ là wà ń bọ̀ ná. Ojú kan náà ni gbogbo wa jọ ń sìn àwa la kàn máa ń yà là wá ń gbé sọ́tún là ń gbé sósì bọ́rọ̀ fàṣẹ wà nù.